So, we saw it. Say, back home, meet our sibling. Arale sanu. Ben, Olorun ma bati ye yin je ni. Kimi ma ro mi mu. So, daddy any su ba e, we kan balance ba e. Ke ti balance. Eh, she wa focus ba e. Ba se bo ni kin koju si, ewo ni an pe focus. Eh, camera yin ni leash. Ke ti camera yin. So, as ba yin so lo, o se ma e, we olowo come e. So, me ba yin so lo la. So, she e bo se wa yin si ba e. E ba gba omi ba yin si. Sherry, pure that move for you. The bat is and got a first saw, got fire of food days soon, can't she walk on shower? A washing kidney, and one mummy, any color mummy new newly. Come with daddy, if you come bad grass. The bat was bad grass, so a white jaw, you know, my jaw, you know, my jaw, be back. Lucky, sir, you lead by example. My jaw, about jazz, the bat was jaw, and I'd be saying, Mamma. Eh man bu gbe. Yeah. Ni bi o tai. E ko po na 50 cm. Ko sure. Ti ba ti wa ja ba ti wa mu ton. E wa so fun pe kan se the same ti te yin se ni. Ka won na mu. Bye. Let it get e ba. Ai ma se se ni yen o ti yin ba yen. So ya. E sare ja ba yen ke sare mu. E ya camera rolling. Action. E gbo mi gbogbo eyin te n wo mi nile. Ke won ta tin emu ke na soke mo fe soro asese e ti gbe soke olorun wo mi yi sa mi so mi yi o gbogbo ntan ba ti fi se pata ki se ami ati se yanu ko bere sin sele be lo ma ri injin buta o ye ja ke gbe mu e ti ri bi mo se ja e da mu tele kan na Scott. Be se mu mi yen yen. Ko ye pe get ko ti mo so. Continue. Sugbe ti se mistake. It's true na ba se mama fowo meji di pure water me laanu o. E se pe owo kan lo yen kin fi fu. Nigba te ba pe yin na fi owo mejeji fu ma se ni ku. Emi nylon ni ko le mi. E ko emi lo hun na le mi. E ki la fe se bayi nisin. Ko ti mo so di wi pe o ye kan fowo kan fun ni. Oh, make it every fool yet to put you. If you're banning it, I can't buy a no milk or coin. So, Sherry, this man, what's the most of you in the week? Shall you meet a fair moon? Egbad and why? Eh, if I'm a jetty. Lucky. I don't say ma to mummy, right? Ah, she be up in the jetty. Continue to seek. Could you have Malikin be a mamma, you know, give us a mamma, Jacama? We all have a fellow. Abu je ko mo ko ti to sele ka je ko ko ri ni eh na ele o se na Hollywood Hollywood ni o ti ma so mo so fin ile kun yen daddy ma bo ko ti mo so mo gbo mo so fin ile kun se ri ti ma so pe aso e ma se wo papa azin e de gbe pure water yen e ja e mu ko le mo pe you are leading by example what you yeah en temi nse awon na gbodo se ko ma da ke mo ko won lasan mi o wa se mo get the point be eh o si bae so ya kasa e take again ko yin bae so eh daddy she ti ah 85 as e di lasan go adara fun mi eh okay e ma bi mi eh camera really e gbon wa le e wa e ti diju you know what I mean. Now, camera rolling, stand by. Continue. Action. Gbogbo eyin te wa nile, e lo mu play water yin ke na soke. E ti rush ju. Yeah. Ni su. Ke ni su wa. E si sare ju. Are we good? Me wo ni e. Camera rolling. Action. E na play water yin soke. E se na soke, mo fe soro ase kan to lagbara sinu e ne. Abe egbo, Olorun play water yi. A fe je ko ba wa sa mi si gbogbo nta ba ti lo fun pata ko bere sin si si ami ati se iyanu o ya e ja fi o ta yin e sa re bi mo ti fe ja bayi e ma wo mo ti fe ja o kan yin na ja ti yin o se bere bi mo se ja e ti ri o ya e gbe mu Hey!
ẹni sọ yẹ kí n wo kọ tí tí ẹ ṣe. Daddy, mistake kan wà nínú nǹkan tí ẹ ṣe nísìnyí. Are you playing? Tó ti yé yín, mistake kan wà ń bẹ̀. Mistake tó wà bẹ́ẹ̀ ni wípé ẹ lọ́rùn èdè bí èdè ìbàdàn. Hey, bla! O ní ṣíṣe like ẹ jẹ́. Ẹ kí wá mi rẹ̀ kí n fi. Ẹ gbọ́n ìyá pé international kì í là á ṣe. Kí a lè fẹ́ ṣe pẹ̀lú pé ọ̀tà tẹ́ tó ń bọ̀. Nǹkan tí mo sọ ni wípé international program ni. Ṣé ẹ jẹ́ kí Yorùbá yín kó máa tus. Ẹgbẹ̀gbẹ̀ sọ ìkan ní fi kò tus mọ́. Ẹ̀dọ̀ kí pé ọ̀tà lè tẹ fún mi kí ni máa fi ṣe náà. Ẹ máa bi tambà ni. Ìtàn náà, ìyẹ́ tí mo bá fẹ́ à ní pé ẹ wà lórí kíní pé kẹ ẹ ṣe nǹkan pé ẹ gẹ̀ẹ́sì nǹkan wípé. Dadi ẹ gbọ́ wálẹ̀ kámẹ́rà yín nìyẹn. Ẹ ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Má ti fẹ́ aṣọ ni sí. Bá ṣe kí ni ẹ ṣe kíní tẹ ṣe lẹ́ẹ̀kan ẹ. Àwa já pé ọ̀tá ẹ màá wá mú. Bẹ́ẹ̀ni ẹ má tún síwájú. Ẹ máa sọ sápò. Ẹ fi ẹ̀ka já sápò. Lájò orí ìbẹ̀ ni pé kí n sáà mú pé ọ̀tà ilẹ̀ fẹ́ sọ, kí n sáà padà mú pé ọ̀tà ilẹ̀ ń dọ́gbọ́n sọ. Yóò dọ́gbọ́n sọ, ẹ máa mú pé ọ̀tà. Ẹ sọ gbọ̀ngàn kí n mú. Ẹ máa mú. Àbí bẹ́ẹ̀ kọ́. Ẹ máa mú. Ẹ ṣe. So pé sọ ilé kan. Tẹ́ ẹ bá kú omi tẹwà lọ síbẹ̀ yẹn, ara lè san lù yín. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run máa bàtì ya yín jẹ́ ni. Kí mi máa rọ́ mi mú? Láti ṣe ẹyin ẹjọ́ kò náà kẹlẹ̀ mọ́ bó ṣe rí ẹwà ẹni sùn ẹjọ́ kò báyìí náà ẹjọ́ kò báyìí. Àbẹ́ẹ̀ rí ẹgbà ẹ mọ́ wá ẹ̀yin sọ fáwọn aráalé pé á dára fún yín o Ọlọ́run kò dáwọ́lé yín Ọlọ́run kò tún ọpọlọ yín tó kẹ́ ẹ wá jápé ọ̀tá yẹn kẹ́ ẹ mú ó yá. Ìwọ ẹni sùn ṣé now ṣé mi ní rúbọ̀ ẹgbẹ́ ìṣẹ̀dá bíbí ládìn. Onírọ̀lẹ́yìn ọ̀nì sọ ẹ wo fìlà lórí yín àmì ẹ ká sòtọ ọrọ fúnra wa ṣe ẹ gbé mi ṣe wà ọlọrun ò pè mí. Ǹjẹ́ ọlọ́run ò pè mí náà? Ètò ìyẹ́kùn ìjẹ́kùn ìjọba ara lè pé a ti ní change of cast ní o. Ìránṣẹ́ ọlọ́run àlẹ́yìn. Ìránṣẹ́ ọlọ́run bá wù. Ẹ má fàkókò ṣòfò àwọn aráalé ń dúró ẹgbà ẹ kàn já kẹ̀dẹ̀ gbé sẹ́nu kẹ̀dẹ̀ máa mú ẹ bá aráalé sọ̀rọ̀ ó yá mo ń bá yín mo ní kíní. Ẹ̀wà kí ni gbogbo ilé ìbáyìí. Ẹ gbà lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ ni mo kọ fún ibẹ̀ ilẹ̀ kọ́lé mi lọ́wọ́. Ẹ̀mọ tó ń ṣe yín. Èyí tẹ̀sí máa. Sọ̀rọ̀ pé ó láti apí ọ̀tà kẹ́ ẹ wé. Èyí tẹ̀sí máa báàgì bíi fọ́ọ̀tì lè máa mú lédè mi. Ẹ kò sẹ́nu kí ni kí n fi ṣe. Ara àlẹ́ yìí náà ẹ̀kọ́ ti yín o. Ẹ̀kọ́ tú ẹ̀